ṣàfira wọ́n rèlé bàbá yín lẹ́sẹ̀ kan. Ìwọ Olodooba, ìwọ Olodooba tí ń jẹ́ tẹ́nígbà ọlọ́run máa tẹ́níhùn tó gbìn. Ìwọ lọ máa kẹ́wọ́ ṣòwò, ìwọ lọ máa kọ́bí sọ̀rọ̀. Ìwọ tí ó dídẹ̀rẹ̀ pé tẹnu rẹ̀ ká kó roboto. Òdídẹ̀rẹ̀ ò màmá jẹ́ àmọ́ bí ìwọ gbé gbà lọ́mọ olúgbọ́n àgbẹ̀ ni wọ́n mọ báyà mú. Àgbẹ̀ ni wọ́n mọ lọ́la tí sẹ́ kẹ́kẹ́. Àgbẹ̀ ni wọ́n mọ lọ́la tí ká bàjá. Ẹ̀rín alágbè ni wọ́n mọ lọ́la tí wẹ́ẹ̀kọ́ abẹ́mu. Èdìdì sẹ́nu abẹ́jẹjẹjẹ olóla tí wẹ́mù ẹ̀jẹ̀. Èrò jẹ̀mí àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ ọba kẹ́ẹ̀dúró. Tọ́rájú ọ̀rọ̀ wọn ò jẹ́ sẹ́ yóò tó mi. Ìrọ̀kẹ́rẹ́ wọn ò jẹ́ mi ọba ò tóòrò. Bómi ọba ọba tòrò kí la fẹ́ rí mú bàbá mú bá ọ̀sùn kí la fẹ́ rí mú bá jagun nílé bàbá tó bí yín lọ́mọ. Ìyẹn nínú ilé àwọn bàbá yín gangan.